máa dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè ọba ẹ̀mí ọba àná ọba tó jẹ́ kó yẹ ni ọba tó dé mi ọba tó dẹ̀wọ̀n ọba tó dá ogbó tó ń bẹ ní odò ọba tó dá ogbó tó ń bẹ dókè ọba tó dá ogbó tó ń bẹ láti ilé iṣẹ́ wa Kastec TV èmi ọmọ yín bẹ́ẹ̀ tí mo bẹ́ẹ̀ ni mo wó ọmọ òmí ẹ̀mí ètò wa ṣé wọ́n mọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ ètò wa ni bó ṣe ń lọ báwo ló ṣe ń lọ ládùúgbò tí wákàtí ọ̀wá wà nílùú Ìkẹjà la wà àwa bá tí fashion dòwò pọ̀ lénìí nígbà bá tí fashion dòwò pọ̀ mo sure pé ó ti jẹ́ lọ nìyẹn ṣùgbọ́n à ń bọ̀ ìyá lọ lágbára. I will also say you should watch Kastec TV online. And I'm on Kastec TV. Thank you. káàbọ̀ pa lórí ètò wa bó ṣe ń lọ iléeṣẹ́ T Fashion náà wà náà tí ò wọ̀ yìí àwa sí iléeṣẹ́ T Fashion House nílùú Ìkẹjà àwa marketing officer wọn ìyáàfin ni wọ́n ṣùgbọ́n èmi mọ orúkọ wọn ṣùgbọ́n fẹ́ kọ́ dárúkọ wọn fún wọn tó wà nílé ìyáàfin ìyàwó tó wà nífẹ̀ẹ́ mọ orúkọ yín mà. orúkọ ti tèmi ni ìyáàfin Bọ́lá láti iléeṣẹ́ T Fashion. iléeṣẹ́ T Fashion tẹ́ ń sọ pa yìí kí ló ń ṣe nílé iṣẹ́ yín. bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni olóòtú wa nǹkan tá à ń ṣe nílé iṣẹ́ wa amúnidára ni nílé iṣẹ́ wa à ń ṣara lóge à ń wọ aṣọ ìgbàlódé àti aṣọ bí àwọn ọlọ́ba àwọn ìjòyè aṣọ ìyàwó aṣọ tó lè wọ̀ lọ síbi iṣẹ́ bí office wear so adẹ̀ ní wedding gown so irú bẹ́ẹ̀ lọ òun la ní so different type of clothes. mo tún gbọ́ pé iléeṣẹ́ T Fashion ẹ̀rọ aṣọ fọ́ba ẹ̀rọ fún jòyè. bẹ́ẹ̀ ni sà. ẹ̀rọ fún mi dán. bẹ́ẹ̀ ni sà. báwo lẹ ṣe ń ṣe. ọlọ́run ọba ló ń fún wa ṣe kì í ṣe agbára wa. bẹ́ẹ̀ ni ọlọ́run ọba ló ń fún wa ṣe láti gbà tá a dẹ̀ ti ń ṣiṣẹ́ yìí adúpẹ́ pé ọlọ́run ọba ò disappoint wa rí. kọ́ pé aṣọ yín wọ́n ní red meat packaging lè máa ń ṣe tẹ máa ń gbé lọ sí ìlú Ògùn káàkiri báwo lẹ ṣe ń ṣe tọ́kì red meat packaging ni kódà ó yà sáà aṣọ tá à ń rà ní Ìdúmọ̀tà lára ń Kẹjà báwo lẹ ṣe ṣe. bẹ́ẹ̀ ni àwọn aṣọ wa imported ni so a dẹ̀ ní gbogbo nǹkan equipment tá à ń lò fún kì í ṣe ti bí báyìí rárá so tá a bá ṣe tán báyìí ẹ máa rò pọ́n dá mọ́ yín ni. ṣé gbogbo tèmi gan wọ̀ tí mò ń kó jáde. bẹ́ẹ̀ ni irú tẹ wọ̀ yìí nísìnyí ṣé wọ́n lè rí lára yín kó sọ wípé kì í ṣe red meat. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kí lẹ ní fọwọ́n tó ń wà nílé tó ń wò yín wákàtí ọ̀wọ̀ yìí. bẹ́ẹ̀ ni ẹ̀yin màmá mi ẹ̀yin bọ̀dá mi ẹ̀yin àǹtí mi a nídìí kájọ da owó pọ̀ kẹwàá bá wa da owó pọ̀ nílùú Ìkẹjà làwà nọ́mbà 11 Awólọ́wọ̀ ní ìlú Ìkẹjà làwà fìrọ̀gbà ètò sí so kọ́tẹ́ ní láti ṣe ni wípé à ń ta aṣọ ready to wear òní nǹkan tá a wọ̀ ẹ wọ ara mi àrùn aṣọ fún ọba àdẹ́rùn aṣọ fún ìjòyè àrùn tọ́fíìsì wear so kò sí irú aṣọ tẹ́ gbé wá sọ́dọ̀ wa àbí tẹ́ order fún so tá a ní make sure pé a get ẹ̀ fún yín. à ń bọ̀ ná ẹ̀yà lọ́lẹ̀ agbára. Hi, Ayokunle Apapa endorse Kastec TV Live all the way from New York City. Make sure you log into YouTube and subscribe to Kastec TV Live online. Stay blessed. ọ̀pọ̀ àlọ́ ètò wa ètò yín bó ṣe ń lọ àlejò mi ń fẹ́ bí iná ọ̀kan bí èmi mo fẹ́ ṣìyàwó ní emergency ìyàwó tí wọ́n ṣe ní kóòtù mo á gbé aṣọ fún yín pé
ẹ jọ̀ọ́ wọ́n ṣe fún mi ní approval ní council ni máa ní aṣọ yìí bẹ́ẹ̀ gbà lọ́la ṣé possible kẹ́ ṣe fún mi bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni sà ó possible. nọ́nà wo mà. nítorí wípé T fashion a ní different apartments lọ́dọ̀ wa so tẹ bá gbé aṣọ yín wá between 30 minutes 1 hour a máa parí iṣẹ́ yín fún yín nítorí pé oníkálukú ló ní department títẹ̀ so títí yín ni pé kẹ́yìn kan fún wa ní time tí sẹ́yìn máa ready àdẹ̀ ní disappoint yín. kẹ́ ní disappoint mi. bẹ́ẹ̀ni. òun lè ti gbọ́ ẹ̀yin tẹ̀ wá lé mo fẹ́ bí ní ọ̀kan T fashion house ṣé ẹ máa gba training. bẹ́ẹ̀ni à ń gba àwọn tó fẹ́ train maybe 6 months 1 year or 2 years so à ń gba àwọn training. ilé iṣẹ́ yín lẹ́yìn fashion house ẹ dì pẹ̀lú iṣẹ́ ọ̀lẹ́ tí ń ṣe papọ̀. à ń ta àwọn bàtà láti Italy so àta àwọn US shoe belt bag àdéhùn àwọn jewelry. tẹ bá pè yín pé a ní ìdí ẹ deliver fún wa. bẹ́ẹ̀ni. ẹ̀yin tẹ wá ń dé òun lẹ ti gbọ́ ẹ lẹ́yìn T fashion house ẹ jọ àdírẹ́sì yín àwọn tó wà nílé fẹ́ mọ àdírẹ́sì yín. nọ́mbà 11 Awólọ́wọ̀ way ní ìlú Ìkẹjà òun làwọn àfẹ́gbà jẹ́. nọ́mbà ò lápè yín sí. bẹ́ẹ̀ ni a lè dárúkọ nọ́mbà wa fún wọn 070 57 10 5477. ṣé nọ́mbà kan sáyẹn ń lò nìyẹn. rárá o ìkejì tẹ̀tún lè pè wá sí òun ni 070 12 12 2052. ṣe ní email abẹ ní Gmail. bẹ́ẹ̀ ni a ní email adẹ̀ní Gmail a ní Facebook Twitter WhatsApp Instagram. ṣe lè gbé fún àwọn tó wà nílé. nọ́mbà tá a pè yẹn náà náà yẹn. wọ́n fi communicate mọ́ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni. àlejò mi ṣe wá pè ní ọ̀tọ̀ tó ń bọ̀ ṣe jẹ wa. lágbára Èdùmàrè a máa jẹ yín. àwọn pé iléeṣẹ́ yín ẹ busy kò sí time àti nígbà yín pé jọ́ọ̀ ní ká wá bá yín ṣètò pọ̀ ní ẹ busy. bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe wa Ọlọ́run ọba ló ń fún wa ṣe. ẹ̀yin tẹ́ wá nílé òun lè ti gbọ́ ẹ lẹ́nu T fashion house amúnidára ẹ bá wọn dòwò pọ̀ àwọn ṣọfọ́ba fún jòyè fún balẹ̀lé fómidan fọmọdé gan àwọn ọmọdé tó wá dúró tó wọ́n sùn fọmọdé àwọn gáwọn fọmọdé ẹ bá wọn dòwò pọ̀ iléeṣẹ́ T fashion TT fashion wá dán wọn pọ̀ ẹ ní regret èmi ọmọ yín bẹ́ẹ̀ tí mo mọ ọmọ mi kà sí mo endorse ẹ kú mọ̀ tí n bá ti endorse ẹ mọ̀ kí n ti endorse ẹ nìyẹn tọ́ ojú tó ń bọ̀ láti iléeṣẹ́ T fashion èmi ọmọ yín bẹ́ẹ̀ tí mo ní owó ọmọ mi Kazeem ó dìgbà.